Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Mamada Akiwa Mufti Akiwa Abaneyi Akiwa Obasiwagba Lóòdó Akiwa Akiwa náà wọ́n wá darí ẹ̀wá sí òkúta wáyé. Àwọn ìmáàmù pọ̀ ní òkúta. Gbogbo wọn la kí. Àbá ní àdàkù ẹ̀yìn náà lọ́kọ̀ọ̀kan sábàbí nǹkan méjì ọjọ́ lọ àkọ́kọ́ nu àlejò tó wá sójú ààrẹ jíjígà olóògùn wọn ọ̀sálẹ̀. Pé bàbá jẹ́ dìdògbó látàárọ̀ nítorí Ọlọ́run. Lọ́pẹ́ torí ìfẹ́ Ọlọ́run. Tẹ̀mí sí wa. Pòfẹ́sọ̀ wa. Òkìyí. Akíyí. Bàbá wa retired but not tired. Òkìyí. Akí ẹ̀yìn náà. Àwọn ìmáàmù tó wà lẹ́gbẹ̀ẹ́ bàbá tí Allah Akbar. Mo kí o pé bàbá ìdákùn tó lọ. Ẹ̀yin bàbá ẹ dákun ẹ má bínú kó ti gbà lọ́sàn-án inú ọlọ́pàá tó gbádìí ẹ̀ ta ìmùfin kọ́ ọwọ́ bẹ́ẹ̀ ni. Àwọn bàbá ìmáàmù tó wà ní mo kí yín. Akíyí akíkí kíníyà yín akímọ̀mú ọlọ́gbọ̀n ẹjọ́. Akí àbá wa Lágbàjì ọ̀nà wúlẹ̀ kan. Mo kí yín. Akíyí. Àwọn bàbá ògbó yín sí o. Àmín. Àbá wa pẹ̀lẹ́ ló mo kí yín. Akẹ́yìn náà. Mo kí àbá wa tẹ̀lé wá sí Àkàndá Olóhùn. Bẹ́ẹ̀ni. Àkàndá Ọlọ́hun. Mo kí. Akí dáadáa. Wọ́n ká àbá àgbà tí ń darí ètò. Àfá àgbà tí ń darí ètò. Ọmọ àwọn ẹni Olóhùn. Bẹ́ẹ̀ni. Àbá àgbà tí ń darí ètò. Àbá àwọn Olúayé. Olúayé. Akíyín. Akíyín gan gidi gan. Wọ́n wá kí olómi ọ̀fọ̀ ní ọmọ àgbà nílọrin. Ẹ̀yà fún mọ́ bá. Ọlọ́mọ jẹ fún ní ìdàgbò ìbáyé. Àmín. Ẹ̀yìn yẹrí kìí pọ̀ kí A ń bọ̀ wá darí sọ́dọ̀ yín bá bójú tá a tọ́nu àgbọ̀n ìsàlẹ̀ là á parí ẹ̀ sí. ẹjẹ́ mi kíra mi ná. Ẹ kọ́kọ́ kíra yín ná. Tẹ́lẹ̀ bá ti kí lọrin, ẹ̀ kí mo kíra mi rò. Ó ṣe rí nìyẹn bàbá. Olórí ti pọ̀ máa lọrin, mo kí yín. Akíyín. Ìmọ̀ràn gbogbo tí jẹ́ máa lọrin, mo kí yín. Akẹ́yìn náà. Mo kí àjọ ẹgbẹ́ àlẹ́tàkúrẹ́, mo lọ́dọ̀ kó sí. Mo kí yín púpọ̀. Akíyín gan. Ọlọ́wọ́ sẹ́yìn lẹ́sẹ̀ dáadáa. Àmín. Àtàwọn ṣùgbọ́n ìlú wa orí kòló. Àmín. Wọ́n tọ́ ìyá lóbìnrin. Ẹ̀yin lóbìnrin àwa kí yí àsán kalẹ̀ sọ́dọ̀ yín. Àwọn alájà aláàkú mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọn. Àtàwọn bàbá ìyàwó bàbá nìkan sóòrù. Bẹ́ẹ̀ni. Àbí ìyàwó ìmọ̀wó wa tọ́kì. Àti gbogbo ẹ̀yin obìnrin tẹ wà lọ́dọ̀ wọn bẹ̀ wá kí yín. Alájà táyé táyé wò. Mo kí yín. Akẹ́yìn náà. Ọ̀rọ̀ àti pẹ̀lú ìgbòho kiri. Asáré ìsìlámù asáré òdìrí tó wà ní. Ọ̀pọ̀ nẹ́sípàtì mi kọ̀ yìí fún mi kí yín. Ọlọ́run mi jẹ́ bàkàrà sí ibú láíláí. Àmín. Mo wá darí ẹ̀rọ sínú kíkí sàlámù ọlọ́run. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Ẹsẹ̀ ojú wa púpọ̀. Bẹ́ẹ̀ni bàbá ẹsẹ̀ ń jó wa o, ẹsẹ̀ ń jó wa o, sásìkò mọ́ o. Pẹ̀lú mi ní wà sí lálẹ́ yìí ní jẹ́bà. Bẹ́ẹ̀ni. Mo sì ní wà sí bí ọdún bíi mẹ́rin nílọ̀rọ̀ lọ́la. Ó ṣe rí nìyẹn bàbá. Èèmọ̀ mi jẹ́ ká lè dúró. Níwọ̀n náà ni ẹja ṣe bàbá, ọ̀wá bí òkú mọ́ mi wo lọ́wọ́ kò sunkún. Màṣáwọ̀. Wọ́n ti wá pé àbáàgbà lójú ìlú òǹdó. Ìwà wa. Àti wá kọ́dà kájẹsẹ̀ lúdà sì máa lọ àfẹ́kọ̀ọ́ lẹ́nu. Ṣé ìlú lè dàrú yìí? Àti wá. Bẹ́ẹ̀ni náà. Ndí bàbá olóògbé sì fẹ́ lò wá sí ó ti lò wá sí. Lórí wa lò sílẹ̀ inú Alhamdulillah. Oníkòwò náà ká bá mú wọn. Onímọ̀ òun fẹ́. Májà fún wa fún wọn. Ọba tí ọ̀gá disappoint yìí. Alhamdulillah. Àwọn ọkùnrin náà ló wò ní já disappoint àwọn náà. Ìrìn ìjọba tó ṣòfò ní jáde ibi tí ọlọ́pàá jẹ ṣẹlẹ̀. Àmín. Fẹ́lẹ̀ mi ni mo dá àbá àtọ̀jẹ́ gbogbo. Bẹ́ẹ̀ni. Ìdílé lọ́rin pẹ́ntì ẹ̀ ọ̀nà tí ẹ náà pọ̀. Olé ọlọ́run. Ẹ̀dá kòtò ní ọlọ́run.
dáàni mọ́tò dábọ̀ ló dáwà wọ́. Epo ti wà bẹ́ẹ̀ bàbá. Ó wà sí ọ̀wà ni. Ọ̀dà abẹ́ ọlọ́mọdé tó ṣe bẹ́ẹ̀. Tọ́pìkì wà jọ wá kí òun náà ní destiny. Ẹ̀dá pẹ̀lú àwọn kìnìún ìdí ẹ̀sìn. Ẹ̀lú master. Wọ́n ní ẹ̀lú master jẹ́. Hello, master. Ń tán lọ bẹ́ẹ̀ náà. Ẹ̀lú ẹ̀dọ́ wà bá. Ẹ má yí kankan bẹ̀ mọ́. Destiny ló ní ká sọ̀rọ̀ bá. Bẹ́ẹ̀ni, A máa ń bọ̀ wá bẹ́ẹ̀. a padà wá bẹ̀ bàbá dé. Bàbá wa Àlájí àgbà wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Wọ́n ti gbọ́dọ̀ rẹ̀. Bàbá lágbé igi wọ́n bẹ lọ́dọ̀ rẹ̀. Bàbá àgbàlagbà wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Wọ́n ti gbọ́dọ̀ rẹ̀. Àbá àgbà ṣé wà límì. Àbá àgbà ní gọ́rẹ̀. Àbá ìdòmà. Bàbá Sàláàtì. Bàbá wa àgbà ní Sàkámà. Kárí gbogbo àwọn ìlànà ọlọ́run yáyá. Ọjọ́ ti lọ púpọ̀. Ọjọ́ ti lọ bàbá. Gbogbo àpáta wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Wọ́n ti dọ́dọ̀ rẹ̀. Àlìjáná ni òkè. Ìní omi wọ́n sí. Sàtíà dákun máa ń bá sẹ́wọ̀n jẹ́. Ọkọ̀ làjẹ́ nínú iṣẹ́ wọn. Fàálù ìmáyò inú. Ìjọba òlú àlẹ́ yóò ṣe. Ìjọba òlú àmì àtẹ̀dá nínú. Bọ́sẹ̀ òlú àmì àtẹ̀dá nínú. Sọ́lídà náà ni wà níbi.
Àìná. بسم الله الرحمن الرحيم. الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. امين. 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 Destiny. Kádàrá ni wọ́n ń tòde. Tí wọ́n ní asọ̀rọ̀ bá náà nù ní ìṣẹ́jú mẹ́wàá yẹn ti lábẹ́ lò. Alájà Adé Síkìrì. Alájà Adé Síkìrì. Ẹ̀sìn náà bá wọn náà. Ẹ̀rọ ìdòdó díẹ̀ ni. Dòdó díẹ̀ ọ̀rọ̀ kan. Má wọrí. Wọ́n rà bọ́sẹ̀ ibi olóògùn kan yìí. Destiny. Destiny. Kádàrá ní ìjẹ́bẹ̀. Masha Allah. Kádàrá ò lè ṣẹ, kò sì lè dẹ́kun láì ní nǹkan méjì. Lọ́pàá táwọn olóyìnbó fi níwèé ha 3 things in our life. Okay. Destiny, coincidence, and time. Allah Akbar. Lágbájá ọ̀nà mọ́tà, destiny ni. Yes. Ta lọ́rùn professor tó tó pé yìí ìyẹn lágbájá mọ́kà coincidence. Coincidence ni. Ọkùnrin táyì. Ẹni tí wọ́n á bẹ̀rẹ̀ mọ́kà wọn. Sáré kò tó bẹ̀rẹ̀ mọ́kà ti tó. Pásítọ̀ ẹ̀rọ bá ti tó. Òun ṣe pásítọ̀tù ìránṣẹ́ náà kúrò kalẹ̀. Àmọ́ nípa níbi sàlẹ̀ jáde. Káyì. Ọjà wo? Ọlọ́run ló ní fún rẹ̀. Náà. Ọlọ́run ló ní kádàrá. Ọkọ̀ kádàrá pẹ̀lú pẹ́ńsù. Náà. Ìrísà mẹ́lọ́wẹ̀. TV parẹ́. Iṣẹ́ kẹlọ́bẹ̀ wá sí kádàrá. Iṣẹ́ wo ni rí? Ọbẹ̀ wá sí kádàrá. Wọ́n ní ká gbà gbọ́. Ìwọ sábà kádàrá gbọ́ ni o. Ọ̀tàn. Ẹ gbàgbọ́ mi kádàrá gbẹ, ó ti tán. Àmì ẹ má takùtì. Kò gbá takùtì. Má takùtì kádàrá o. Dọ́là bá ni wọ́n jẹ́ náà ni wọ́n jẹ́. Oníkọ́ mi tọ́kọ kádàrá. Àwọn mọ̀lẹ́kà ló fi gbélé lọ́wọ́. Ẹ wọ́n lè bá àmọ́ bí wọ́n ṣiṣẹ́ máa. Wọ́n máa ń kọjá àlà. Káwọn mọ̀lẹ́kà máa ń kọjá àlà. Wọ́n lè bá àmọ́ bí wọ́n ṣiṣẹ́ máa. Wọ́n ṣiṣẹ́ mọ́. Bẹ́ẹ̀ni. Gbá pé kádàrá èyí tó ní àwọn mùmí níbẹ̀ ní ká mùsùlùmí ẹgbà kádàrá gbọ́. Ẹ má takùtì. Ẹ má takùtì kádàrá o. Orí pápá mi tọ́kọ kádàrá gẹ kèé lò. Ọba tọ́kọ kádàrá. Ọlọ́run tọ́kọ kádàrá gan kèé lò. Àṣẹ ní máa pa. Tó tó rí Ọlọ́run. Àìmọye tó ọkọ tí ò sí. Àìmọye tó ṣe tí ọkọ. Bẹ́ẹ̀ni. Olúwa mi o. Ọwọ́ tó àṣírí kádàrá lọ́nà bíi mẹ́ta bíi mẹ́rin láti ṣàárì. Ẹ̀rọ nígbà mi fún náà sí rẹ̀. Ẹ dábìdá. A'udhu billahi minash shaitanir rajim. Ó ní farabalẹ̀.
ìyá tó bóyè ẹlẹ́dọ̀gbọ́lẹ̀. lọ́jọ́ kólẹ̀ wọ́n rí ọwọ́ tó lọ. Àdáwà bẹ́ẹ̀ ni. ẹlẹ́dọ̀gbọ́. ǹdè ojú ti kọ́ ọmọ ǹdè ọ̀rọ̀ ti kọjá bí wọ́n ti ń ṣeun. kádàrá ẹ̀mú mi náà mùsùlùmí ẹgbàá gbọ́ ni o. ẹ má takú sí ẹ wá láyà mẹ́ta ká má bàa yín ké. alákọ̀ọ́kọ́ náà tọ́lá ìkọlọ̀ bá máa ń lo kádàrá ni. náà kò ní sọ fún anárùkà ní pé òun ní astajibu àtẹ̀jẹ́mú lakum lẹ́kùn. ẹ pè mí kí n dáhùn. ọyọ kó sọ fún ìmáàmù Ìlọrin ó sì múra fẹ́ gbà fi kó sí pé ìdùn pé wọ́n pè wùlẹ̀ ìjà ọ̀rẹ́ ẹ̀ láàmú ìtì máa kọ fún ọ̀nìkan máa retí. wáò Láha ìlọ́lọ́. dọ́gbọ̀ ọlọ́wọ̀ wíwẹ̀ kò wí bẹ́ẹ̀. ọba tó kọ kádàrá ọ ní pè mí kí n dọ̀lú. Allahu akbar. béèrè kí n fún ọ. sẹ́l tó ti. which means má takú tì. béèrè kí n fún ọ. fi kádàrá lẹ̀ èèmọ̀ kọ́. bàbá wù mí lè mí ṣe. ọ̀kan lò. naam. bí bá máa ń lo kádàrá kò ní bẹ̀rẹ̀ aládùúgbà bẹ́ẹ̀ lọ́sàdúrà. kò ní bẹ̀ wá ládùúgbà o. àdúrà ni ogún láti di kádàrá lẹ̀. lè máa ṣàdúrà ni bí kádàrá lọ́rùn lẹ̀ má pa á. ẹgbàá gbọ́ ni ẹ̀rọ bàkútì. bẹ́ẹ̀ni. ẹlẹ́kẹ̀jì ó ní fa àlù nígbà yìí ọba àṣẹ yóò wúlò òun. àṣẹ yóò wúlò wọn o. bẹ́ẹ̀ni. òun kọ́ òun ṣe é lọ́nu. òun kọ́ òun ṣe lọ ẹyin ta ni ó bí. Sí. No God. wọ́n bá wá ṣe nǹkan míì tí ò sínú kádàrá àmàlẹ́kọ̀ọ́dà mú bọ́ ọ̀rẹ́. ọlọ́run tọkọ kádàrá kì í lo àṣẹ ní máa pa. òun lẹ́ẹ̀fì máa gbọ́ lẹ́nu mi gbogbo ìgbà kí mo ní àdúrà ojú kádàrá lọ. Insha Allah. gbogbo tí kádàrá kọ tó lọ́wọ́ léjú ilẹ̀ fún ọ bàbá àdúrà yẹjú ẹ. bọ́ ọba lè takú tó lè ṣàdúrà dáadáa yóò sì yanjú ẹ̀ fún ọ. Yes. ebi kádàrá ni àdúrà ọmọlẹ́. bá ní yanjú ọlọ́run ní fún wa ní kò ní fún wa láṣẹ rẹ̀ pé òdìrún ní. astajibu lakum. àdúrà yẹjú kádàrá lọ. ẹgbàá gbọ́dọ̀ ẹ mẹ́ta kùtì. bọ́ọ̀ bá ti ọlọ́run fẹ́ sẹ̀kẹ́ fún yàn. àbáyé bàbá ń bẹ ní suratul A'la sabbi isma rabbikal a'la alladhi khalaqa fasawwa walladhi qaddara walladhi qaddara fahada. Allah. ọba tó ti parí gbogbo kádàrá ẹ̀dá lágbájá máa lo ayé wọ́n máa kí àbáríkà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wò ní kí o. lágbájá máa lọ ayé wọ́n máa fi mọ́tò gbé ọ ní ìwò níní. Subhanallah. àkọọ́lẹ̀ tọkọ fẹ́ lómi nù. bẹ́ẹ̀ni. ọwọ́ adílẹ̀ ayé táwọn bọ́ sí ikú ọ̀rọ̀ kan wọ́n pọ́lọ̀ wọ́n àbájí àgbà wọ́n àbálágége. wọ́n àbálágége wọ́n àbálágbàjì. wọ́n àbálágbàjì wọ́n àjọngọ́rọ̀ wọ́n àsùdíánùsù wọ́n àsùkútì. wọ́n àgádé aláyá. àwọn afásọ́rọ̀ lọ. lẹ́rìsìírísì. ṣé tọ́lọ̀ wọn máa kí mo ìtura kọ igbá mi ọ̀ka mẹ́ni. no. ṣé tọ́lọ̀ wọn pé mo ti kọ igbá mi ọ̀ka mẹ́ni. no capital no. òní bẹ́ẹ̀ ó ní wọ́n lẹ́ni kọ́dà fahada. èmi ọ̀rọ̀ tí mo ti pè mú kálukú yìí mọ́ wá sàmọ̀nà rẹ pé ọmọ lọ sàdúrà. ok. lágbájá máa lọ ayé orí ikú lọ́mọ sọ ní seríire ọwọ́ dáyé pé mọ́ wá sàmọ̀nà rẹ kí mo lè sàdúrà. ṣé wọn á nípa mi ọ̀ka mọ́ ni. àfa bàbá. wọ́n lọ sàdúrà bọ́lọ̀ ń bá wá ṣe kankan lágbájá máa bímọ tí ò sínú àkọọ́lẹ̀ rẹ̀ pé yóò bí lágbájá lówó kò sínú àkọọ́lẹ̀ rẹ̀ pé yóò ní lágbájá máa jẹ́ èèyàn. kò sínú àkọọ́lẹ̀ pé yóò jẹ́ èèyàn. lágbájá máa jó lókìkí. àfa bàbá. àṣẹ lèmi ọlọ́run pa ìdá àràdà ṣe àyè. ayakuna lahu kun fayakun. bí mi ọlọ́run bá ti gbèrò kí wọ́n fẹ́ ṣe kìnnìkan máa rí bẹ́ẹ̀ ó sì máa rí bẹ́ẹ̀ ni máa bímọ ọmọ bí ni máa lówó ó sì máa ní. máa jẹ́ èèyàn. máa jẹ́ èèyàn ó sì máa jẹ́ èèyàn. máa ní láárí ó sì máa ní láárí. bọ́bá dìpọ́ dàbọ̀hún àwọn mọ̀lẹ́kọ̀ ní subhanak mímọ̀ rí ọlọ́run. babaláwo burú yìí kó bẹ̀ náà. bàbá yìí Inshallah. ẹlẹ́ sàkáàtì ẹjọ́ dalẹ̀ àmọ̀yẹ tẹ́ pa. تجري في أئمتها. تجري مقادير. تجري في أئمتها. ولا تبنتن
iná àkọ́dí alibali. ọ̀dà ìlímọ̀ kọ́ bí ọ̀. Ilmọ̀ kọ́ bí ọ̀. ẹ fi kádàrá lẹ̀. ẹ pátì Ilmọ̀ kọ́ bí ọ̀. ẹjọ́ máa bẹ̀rẹ̀. gbọ́dọ̀ bá kọ́kọ́ mi ní ó sì. káì bọ́lá ó ṣàdúrà náà. Ilmọ̀ kọ́ bí ọ̀. àìmọ̀ ìkẹ́ni kan tí ò ní ṣe. àìmọye nǹkan lọ́sẹ̀ tí ò Ilmọ̀ pọ̀. kọ́ bí ọ̀. àìmọ̀ ìkẹ́ni ṣe tí ò ní káwọ́ kọ́. bá mú sí. Ilmọ̀ kọ́ bí ọ̀. wọ́n bá lágbájá máa dé iye tó sínú àkọọ́lẹ̀ rẹ̀ àwọn ẹ̀lákọ̀ọ́ dà. Ilmọ̀ kọ́ bí ọ̀. orí lágbájá ọmọ nílárí ìṣèlú ni kò sínú àkọọ́lẹ̀ rẹ̀. Ilmọ̀ kọ́ bí ọ̀. ìmọ̀ ọlọ́wà fún olé sínú àlùkùránì ẹ̀yin màláíkà tó mi gbé lágbájá sí kí ló dé tẹ̀ ń bí tí mi. ò sínú àkọọ́lẹ̀ pé ọmọ bímọ. láàyò sí àlù. àmọ́ yàfọ́ àlù wọ́n yóò ṣe àlù ẹ̀yin ò tó bẹ̀ kẹ́ ẹ bí mi pé mo ṣe ṣe. ẹ̀yin ìbí kẹ́ mo ṣe ṣe kẹ́. mi lè bí èmi ọlọ́run mo lè kó èrè yìí pé wọ́n ṣe ṣe báyìí. bẹ́ẹ̀ ni ẹ má bí mi ní gangan o. bàbá ẹni tó ṣe fún ni ò sínú àkọọ́lẹ̀. ẹ má béèrè kò síbẹ̀ náà nù. gbogbo ẹni tí ọba mú àdúrà ní pọ̀sẹ̀ yìí tí ẹ bá ọ. ọ̀daràn. bí àṣà wèrè ní òní. kí ló wí ọ̀sìnwé èèyàn ikú pa ẹ́ nìyẹn má dira o má ṣàdúrà. Ilmọ̀ kọ́ a ní ọ̀sẹ̀ àdó oníjà náà láwọn ní àmì ìdá òkú. Tẹ̀jìrí tó dìjà ìdíjà rẹ̀ yóò gbé lọ múra sí. ẹ máa ṣe yí Kí ni? tọ́lọ̀ ń bá kọ ní ẹsẹ̀ fún mi. wọ́n ní olè ṣàdó oníṣàbí aláwọ̀ ní àmì ìdá òkú. kí ni ọ̀rọ̀ tí ń dìjà mọ́ṣáláṣí gbogbo ìgbà tí wèrè rí parí. láàrin ìmọ̀mù àti làdáni ni ìmọ̀mù lọ́wọ́ àwájú ó ní sàmí aláwọ̀ ní àmì ìdá òkú. làdáni lọ́wọ́ má dà lóhùn aláwọ̀ màrá gbà náà ọ̀rọ̀ tẹ̀lé àmì. Ilmọ̀ kọ́ bí ọ̀. ẹ fi kádàrá lẹ̀. Tẹ̀jìrí fi àìnàtì jẹ́ kí ẹ̀rọ ọmọ bá tiẹ̀ lọ gbọ́dọ̀ jẹ́ kọ́ ọmọ bá tiẹ̀ lọ jẹ́. Wọlá tẹ̀bí tánà. wọ́n lọ gbọ́dọ̀ sùn lálẹ́ ẹjọ́ kan. Wọlá tẹ̀bí tánà. ọ gbọ́dọ̀ sùn lálẹ́ ẹjọ́ kan. Ilá káàbì alibali. àbá yìí bàbá láì ṣe pé igbá ìyá rẹ̀ ọba clear. ọmọ ọ gbọ́dọ̀ sùn tàbí ọkàn bú tàbí ọkàn. má sọ tàdí ọkàn Máa bẹ ìnà torí fẹ̀tẹ̀ àìní. wọ́n lọ múra sádùúrà torí pé láàrin kádìjú ká lajú. Wọ́n ti fa tẹ̀tì ha. mo ti túbọ̀. Yùgẹ́ yírù wọ́n. ọlọ́run a máa change condition. Min hali Ila hali. a máa change condition kan sí condition kan. Fakun máa nẹ́ẹ̀sì. wọ́n máa bẹ láàrin àwọn èèyàn. Kàlìmísánì mu'tadila. máa bẹ like scale bí scale yóò wà láàrin. bí kí ní dábí wọn kan. dàbí scale tẹ́lifí wọn Mu'tadila. kọ balance. balance ara ẹ. lọ balance. lọ balance ara ẹ. Mu'tadila Mu'tadila. láàrin ọmọ ìlú yìí lọ balance. Mu'tadila. láàrin aláṣẹ látún lọ balance. Mu'tadila. láàrin àwọn àfẹ́ ẹgbẹ́ rẹ̀ lọ balance. Mu'tadila. láàrin àwọn àjẹjọ́ ń ṣe lọ balance. Mu'tadila. láàrin àwọn ọmọ kéékèèké lọ balance. Mu'tadila. láàrin àwọn àgbàlagbà lọ balance. Mu'tadila. láàrin àwọn tẹ́jọ́ rìn lọ balance. Wala taqulanna. májọ tẹnu rẹ̀ jáde. Àmì wàdà kọ́lì. eléyìí lọmọ ìdílé bàbá mi eléyìí lọmọ ìdílé ìyá mi. má yà lọ́tọ̀ọ̀tọ̀. ìyá lọ́tọ̀. gbogbo ẹ̀kọ́. Ọmọ mẹ́nà àǹtà. ẹni tó lè pè ní ọ̀nkù àfà tó lè pè lọ́mọ ilé bàbá rẹ̀ láyé. Fọlá ọmọ mẹ́nà àǹtà. ẹni tó lè pè ní tiẹ̀ pé ìdílé bàbá mi lẹ́yìn tiwa. Àdìmúrú bí níwẹ̀ ti ì. ẹni ọba sí àfà tó bá sí ìdẹ̀ra bọ́ ni. kọ́dà bí ìyá kọ̀ bá bí bàbá kọ̀ bá. tó bá dájú dẹ̀ra kọ́. Bí níwẹ̀ ti ì. ẹnìkan lọ bọ́wọ́ rẹ̀ délẹ̀. bẹ́ẹ̀ ni ọwọ́ délẹ̀ tọwọ́ mú ẹnì káàkiri. ọwọ́ déyàn ọláyé tiẹ̀. ọwọ́ aláyé tiẹ̀. eléyìí ló kù tó mọ̀ bájá. má kó yẹ tó ń tàn kéré. ọmọ wa bá rẹ̀ mi. ọlọ́tánu ọlọ́tàgétàgé. Àdìmúrú bí níwẹ̀ ti ì. ntọ́lọ̀ ní ìdààmú dálẹ̀. wa ẹlẹ́sìn sábà bí ẹ̀ tó fi délẹ̀ mọ́ gàgbé. má gbàgbé ẹ̀ má fojú olóore fún Bí bí. níwẹ̀ ti ì. má fi ẹni kí tó sórí sábà bí ẹ̀ olóore tó fi fún. dà fún ọ mọ́ gàgbé. má gbàgbé ẹ̀. Àdìkálù mẹ́nà àǹtà. ẹni àfáà yìí ẹni tó lè pè ní ilé ìbáyà ní ilé ìyá àbí ló ti wá. Min àdìrọ́rì ìhálì. àfáà yìí ẹni tó ọba tara ìjásípò tó bànújẹ́. ó lè jẹ́ bóyá ní ilé ìyá àbí wọ́n ti bí. bóyá ìdílé bàbá kan máa ń wá bẹ́ẹ̀ gbà mí. sàkó ń gbàgbé ogún òdílé yìí sábà kan yàn. bẹ́ẹ̀ ni lẹ́yìn ọba tó sàpákò lé ìyá rẹ̀ ọba ti látọjúbọ̀ púpọ̀ orí sàpákò bẹ́ẹ̀. bẹ́ẹ̀ ni ó gbé ń tó rò ń bẹ́ẹ̀ tó máa sìn tó fi kú nù. ẹni tó lè pè ní ìyá lágbájá bóyá ìdílé ìyá àbí ló ti wá. ẹni tó bá ń tara ẹ̀ sàgbákò. Allah. Láyé kìtọ̀ rásà. àfáà yìí ẹni kò lè gbérí yẹn kó bẹ́ẹ̀. Láyé kìtọ̀ rásà. mo ti wí
إلا من يراقبها àfẹnú gbé síbẹ̀. àbẹ́ni ó gbé sílẹ̀ bẹ́ẹ̀ ni ká ń gbé bẹ́ẹ̀. Òwe ni o. Òwe wọn ìpa bàlágà ni. إلا من يراقبها àwọn bùkún àràmù ń gbé ní ẹ̀kọ́ ń bẹ ní. Bẹ́ẹ̀ ni. sáwọn náà gbé bẹ́ẹ̀. Àwọn kan wọ́n gbé bẹ́ẹ̀. Àsìlẹ́nìkan ò lè gbé Wọ́n sì gbé bẹ́ẹ̀. hẹ́wù. Àsìlẹ́nìkan ò lè gbé kó àbẹ́ni ó gbé bẹ́ẹ̀. àfà لا Òwe ni òwe. يقطع الرأس ẹ̀bà إلا من يراقبها destiny Kádàrá kò lè rìn láì rí coincident. bẹ́ẹ̀ ni. àti destiny àti coincident àwọn méjì ló rìn láì rí àlèwá tútù. Àfi kí wọ́n rí táìmù wọn kó pé bí ìbá ṣe pọ́jọ́ ti lọ ìṣẹ́jú mẹ́wàá tá a dá ti kọjá ni àbá máa bá a lọ ní è. yaquluna يقولون wọ́n wá jòkó lẹ́nu gbèsè ayé àwọn kan sọ pé Kí ni wọ́n wí? وقالوا فلان àwọn kan بما لك شاتم ẹnìkan wá sọ fún pé lágbájá ń bọ̀ Ń káàkiri. bú ọ káàkiri ayé kọ́dà bó ti lórí ní. بما لك شاتم wọn lágbájá sọ̀rọ̀ dáadáa nìkan ń sọ láì dá. Ń sọ láì dá wọn ní ìfọn وأنت lé. يعود àmọ́ wọ́n sì دون ní الخلائق تمدح ọyìn ti gbogbo ẹnìkan lọ wọ́n sì ń yè wọ́n sì ń bọ̀ wọ́n sì. فقلت ó ní màá wá sọ ìmọ̀ sábì lọkọ ni ó ní màá wá wí فقلت ìmọ̀ sábì ni màá wá sọ. ذروا Ìwọlẹ̀. ذروا Àwọn tí ذروا Àwọn tí ń bà má. àwọn tí ń bà mí jẹun ẹ̀fìn wọn lẹ̀ ذروا àwọn tí ń bú mi káwọn Ẹ̀fìn wọn lẹ̀. ذروا kìí sàwọn nìkan o ما به واتباعه ó ti dàpọ̀ ما به òun àti tí ń bẹ lára yìí واتباعه gbogbo àwọn àtàjọ gbọ́ máa kìí kájọ gbádùn gbogbo wọn náà ká wà ókè. Ẹlòmíì kan ń gbá mú torí kó lè fèsì ọ̀rọ̀ ni. àfà yìí واتباعه bẹ́ẹ̀ bá ti gbọ́ máa kìí mú tí ń bẹ̀rẹ̀ lókùjọ́ mọ̀ bí ìta kò ní bí kéwú Kò ní bí kéwú ta mọ́. Ìdájọ́ ní ìlókù tí èsè wá sí. tí ń bẹ̀rẹ̀ lọ́mọ bí Wọn àbá alágbájá yọ̀bá yẹ̀ ما jẹ́ bí. به tí ń bẹ̀rẹ̀ rẹ̀ واتباعه àti àdámátà àdásílà níkẹ́ rẹ̀ فكل Eba. إناء gbogbo kòkò tí ọ̀lọ́mọ rí بالذي فيه ينضح àfà yìí ìtura Baba. ń bẹ̀rẹ̀ rẹ̀ lọ́mọ bí síta ẹ bá kọ ògì sínú kòkò tí ọ̀lọ́mọ rí tí wọ́n bá sún jáde omi kan náà wọ́n Omi sún kan láì náà ni ó sun lára ẹ̀. إذا الكلب bẹ́ẹ̀ bá rí ajá bá rí pé ajá لا يؤذيك pàtó wí إذا الكلب لا يؤذيك tó bá ṣe pé ajá ọba kò nira bọ̀ عند نبائه nígbà tájá bá gbọ́ bí gbogbo ajá Tí ọba ti ní kí wọ́n má sún. tí ọba ti ní ọmọ sùn tí ò kò nira bọ̀ فدروا fàjálẹ̀ فدروا àwọn tí ń bọ̀ jẹun ajá nìyẹn فدروا àwọn tí ń ṣèbàjẹ́ rẹ̀ ajá nìyẹn فدروا àwọn tá jẹrọ rẹ̀ tọ́lọ́ kùbí tó gbégbà tó ń tún sọ̀rọ̀ rẹ̀ kí láì dá ajá nìyẹn فدروا àwọn ọkùnrin tí ń bọ̀ jẹ́ ajá nìyẹn فدروا àwọn obìnrin tí ń bọ̀ jẹ́ ajá nìyẹn فدروا àwọn àfáà bíi tẹ̀ tí ń bọ̀ jẹ́ ajá nìyẹn فدروا tí wọ́n lẹ̀ إلى يوم القيامة bí ينبعون wọ́n ti gbóni jáde kí á mọ̀ jẹ́ ọmọ ẹgbẹ́ rẹ̀. فدروا إلى يوم القيامة Bàbá ẹni ọ̀rọ̀ bá ta ẹ̀rọ lọ. kókó bí àkùkọ ọlọ́run jọ kókó bí àkùkọ ẹni bá ní ìlànìyàn kíkà burú ó ṣe wá. Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ jẹ́ ọ̀pọ̀ bí àkùkọ máa bẹ̀. Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ jẹ́ ọ̀pọ̀ bí àkùkọ. Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ jẹ́ ọ̀pọ̀ bí àkùkọ. Ẹni bá ní ìlànìyàn pé ká burú fún wa. Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ jẹ́ ọ̀pọ̀ bí àkùkọ. Àmín. ọlọ́run jọ gbẹ. Kọ́gbẹ́ wáwá. ọlọ́run jọ gbẹ. Kọ́gbẹ́ Ọlọ́run ẹni bá bí lọ́nìyàn pé ká burú ó ṣe wá. Ọlọ́run náà bẹ wọ́n gbẹ bí ẹkùn fún. Àmín. Ọlọ́run náà bẹ wọ́n gbẹ bí ẹkùn fún nínú ilé. Ọlọ́run náà bẹ wọ́n gbẹ bí ẹkùn fún. Ẹni bá ní lọ́nìyàn pé ká burú ó ṣe wá. Ọlọ́run náà bẹ wọ́n gbẹ bí ẹkùn fún. Èmi ni mo bẹ̀rẹ̀ wà láàyè èmi ni mo bí. Ọ̀yà bàbá lọ bẹ́ẹ̀. Èmi ni mo bí. Wọ́n láàyè èmi ni mo bí. Ọbẹ̀ ni máa dára. Àbí ìṣèyọ̀rọ̀ mi. Èmi ni mo bí. Ọjọ́ tí lọ ọmọ mi kọ́. Wà láàyè mi ò mọ̀. Ọmọ tí ń fọ̀gbé. Ọmọ mi kọ́. Wà láàyè mi ọmọ rí. Ẹlọ́rìí mú ọmọ táyé ṣe é fún.
ọmọ mi kọ́. ọmọ tí ń pàgbé. ọmọ mi kọ́. ọmọ tí ń mutí. ọmọ mi kọ́. ọmọ jàgídíjàgẹ́. ọmọ mi kọ́. ọmọ àdáyọ̀dẹ́. ọmọ mi kọ́. ọmọ létí yìnbọn. ọmọ mi kọ́. ọmọ